sálàáfíà lè wà sí dáadáa ni mo bá yín. Tọ́ Yorùbá bọ̀ wọ́n ní à ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara ìtàn bọ̀rọ̀. Òwe Yorùbá yìí ni ó mú wa lọ sí ibi kékeré kan, àmọ́ kí n tó tẹ̀síwájú, tó bá jẹ́ pé ẹ̀ ń gbádùn gbogbo fọ́nrán tí Fàdérera fi ránṣẹ́ sí wa, nǹkan kékeré táwa náà lè ṣe padà ní pé kí á rí orí YouTube, kí á rí ìfìfẹ́ hàn sí Fàdérera. Kí nìdí? Òun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn tó bá ti gùn jù, Instagram, Facebook, LinkedIn àti TikTok kò ní ààyè ò ní gbà wá láti fi sórí ibẹ̀. Torí náà YouTube láàyè ti gbà wá, ilẹ̀ tẹ́jú ní YouTube. Torí náà tẹ́ bá nífẹ̀ẹ́ ṣẹ́ Fàdérera ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ẹ̀ ń ṣó sí Fàdérera alálàyé Yorùbá ní orí YouTube kí ẹ rí subscribe síbẹ̀. Tọ́ kí n padà sínú ìtàn tí mò ń sọ lọ. Láàrin ọ̀rẹ́ méjì ni ọ̀rọ̀ wàhálà, ìdààmú àti ìlara àti owú jíjẹ ti ṣẹlẹ̀. Àwọn wo ni ọ̀rẹ́ méjì tí mò ń sọ yìí? Àdán àti ọ̀kẹ́rẹ́. Wọ́n ṣọ̀rẹ́ wọn bọ̀ láìmọye ọdún, wọ́n sì fẹ́ràn ara wọn. Àmọ́ ìgbà tó dáàrin kan, àdán bẹ̀rẹ̀ sí ní owú lọ́kàn sí ọ̀kẹ́rẹ́. Ṣé ẹ mọ̀ pé tí ẹnìkan bá ń bínú èèyàn lè mọ̀ ẹni tí ń jowú ni ó mọ̀ pé òun ń jowú ẹnìkan. Ọ̀kẹ́rẹ́ ọ̀mù wọ́n sà ń bá ọ̀rẹ́ wọn lọ, gbogbo ẹ̀ ń dùn. Àdán bẹ̀rẹ̀ sí wò pé òun wá burẹ́wà, òun ò ṣe é rí lójú. Àmọ́ ọ̀kẹ́rẹ́ ó rẹwà lọ́mọkùnrin, gbogbo èèyàn ló fẹ́ mọ sọ̀rẹ́ rẹ̀ torí pé ó dùn rí lójú. Tọ́ tí ọ̀kẹ́rẹ́ bá ti wá rè kí àdán nílé, àdán mọ oúnjẹ sè, ọ̀dà síbẹ̀ ọlọ́wọ́ síbí ni. Yóò wá sí ọbẹ̀ oríṣiríṣi àti oúnjẹ fún ọ̀kẹ́rẹ́ tí ìyún mọ́ gbádùn tí ọmọ láìka rẹ̀. Tọ́ láwọn ọjọ́ kan nínú ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ mọ́ rè kí àdán nílé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n tún sọ̀rọ̀ tí wọ́n jẹun. Ẹni ló bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ọbẹ̀ tó sè lónìí ó mọ̀ tó dùn yàtọ̀. Sọ wá ní kọ́ mi bẹ́ẹ̀ mi náà ti mọ̀ dáná báyìí ní ìsìn, mo fẹ́ mọ sóúnjẹ tó dùn bíi tiẹ̀. Àdán wá wò pé àǹfààní rẹ̀ láti ba yí ọ̀rẹ́ òun jẹ́ o. Ṣèbóró kó òun rẹwà ní gbogbo ẹwà ara rẹ̀, òun sì bá a bàjẹ́. Ẹni ẹlẹ́ni tó wọ̀n mọ̀ pé ẹnìkan lé òun. Tọ̀ lọ́wọ́ ọ̀tá ilé àtọ̀tá òde tí ń fi ẹ̀jẹ̀ sínú tí ó ti tọ́ fún jáde, Ọlọ́run gbẹ̀mí àti yín lọ́wọ́ òun ò ní wá gbèsè. Ṣé bí ló bá sọ fún ọ̀kẹ́rẹ́ pé ọmọlé bó o bá ti gbómi gbóná kaná tó gbóná dáadáa tí ń hó lala, ọ̀ bọ̀ sínú rẹ̀ ni. Bó bá ti á bọ́nu rẹ̀, omi gbóná lè dáná. Oúnjẹ tó bá wá sè yóò mọ̀ gbogbo yóò mọ̀ lákàjẹ́ ni. Ló bá wò pé àkójú bá náà lọ, inú rẹ̀ bá dùn, ó gba ọ̀rẹ́ rẹ̀ gbọ́ ni. Ló bá délé ló bá sọ fún ìyàwó rẹ̀ pé òun ti màṣírí ẹwà oúnjẹ sísè o. Ìyẹn ò ní kí ló rí. Ó ní ọ̀rẹ́ òun sọ báyìí fóun. Ìyàwó ọ̀kẹ́rẹ́ bá káwọ́ lérí pé irọ́ mọ̀ ni kọ̀mọ̀ sí ń tọ́jọ́. Ó bá ní ìyìn. Bí ìyàwó rẹ̀ ti bọ́ta ló bá yín mú sí pé òru kò fẹ́ kóun mọ sóúnjẹ aládìídùn. Ló bá bọ́ sí ilé ìdáná gbómi kaná. Bómi tí ń hó lala, ẹni ọ̀kẹ́rẹ́ bá bọ́ nú omi. Kí ẹ̀rù pé yóò ṣẹlẹ̀ bí dídí géńdé Ọlọ́run bá bọ́ nú omi gbóná. Ló bá kú sínú omi o. Nígbà tó ti ń gbìyànjú àti bọ́ta kò rí bí bọ́ta. Ọ̀kẹ́rẹ́ bá kú sínú omi gbóná. Bí ìyàwó rẹ̀ ti dé tó rí ní tó ṣẹlẹ̀ ló bá rántí pé ọ̀rẹ́ rẹ̀ ló mọ̀ sọ́run nǹkan báyìí fún. Ló bá di kìtìkìtì, ó bá di ilé ọba. Ọba ẹ ṣàánú òun. Àdámọ̀sọ̀ òun di opó ọ̀sán gangan. Àbẹ́ẹ̀rí ní tó ṣẹlẹ̀ ni. Inú bá bí kábíyèsí ó fara ya. Pé tó bá dìwò yí ọ̀la ẹ̀yìn ẹ̀ṣọ́, ẹ̀rẹ́ lé àdán, kẹ́ẹ̀rẹ́ gbé. Òun náà kẹ́ ẹ ṣe kí ni? Kẹ́ ẹ pa òun náà kẹ́ ẹ gbẹ̀mí lẹ́nu. Ẹ bá ti ṣe tẹ́nìkan ò ṣe jẹ́ jókòjú ẹ̀rí tẹ́nìkan ò rí. Ẹranko méjì kan gbafẹ́ ní àyíká ilé ọba, ilé tí wọ́n bá kọ́ ọ̀rọ̀ ọba. Àwọn bá sàn fọ̀rọ̀ ẹ mọ̀ báwọn ọ̀rẹ́ méjì ó ti mọ sọ̀rọ̀ lọ tí wọ́n mọ jẹ ọ̀rọ̀ lẹ́nu. Wọ́n bá ní tó bá fi dìwò yí ọ̀la báyìí o. Àdán sì ti dòkú o. Níṣe ni wọ́n mú, níṣe ni wọ́n pa, níṣe ni wọ́n fi kọ́, níṣe ni wọ́n bá sàn sóríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n bá kọjá níbi ilé àdán. Ìlàdán bá fi tí kọ́ńtì ń sọ. Ìlàdán bá káwọ́ lórí pé ẹ mọ̀ pé ẹni tí bá ń ro ibi sọ́mọ làkejì ńgbà míì kò ní mọ irú bíbí wọn ti jẹ́. Kò mọ̀ pé nǹkan burúkú báyọ̀ ṣẹlẹ̀. Ló bá káwọ́ lórí pé ọ̀rẹ́ òun ti kú. Wàhálà mọ̀ fẹ́lẹ́ o, ìdààmú mọ̀ so o. Èyí ló bá bọ́ sọ́wọ́ alẹ́ ni ó bá ẹ mọ̀ pé òrùlé yẹn sì ká ẹ̀ ń bá ṣe lójúmọ́ mọ́ kò ní fara rí lọ. Ló bá di gbogbo ẹrù rẹ̀, ló bá fọ́n síta ló sá kúrò nínú ìlú. Ìyẹn ló fà tó fi jẹ́ pé àdán kò sẹ́ni tí mọ́ ràdàn lójúmọ́ mọ́ o. Àdán ni ẹlẹ́lẹ́bù mọ́ pè ní báàtì. Táwọn ràdàn lójúmọ́ mọ́ kò sí nítorí ìwà abi tó wù. Ìlú ojú sálọ tí àfi kéré lójúmọ́ mọ́. Tọ́ kílẹ̀ yín rò nínú ìtàn yìí kílẹ̀ rò tó kọ́ wa o. Yín tì mọ̀ rí nígbà kan tí ọ̀pọ̀ mọ́ ẹ fi ìdáhùn yín sọwọ́ sí wa kí a mọ̀ gbogbo ẹ ti ń lọ. Ó dàbọ̀.